Yorùbá nation sí àwọn ọmọ Yorùbá ìjàgbara a tún ti jáde o. A ti fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ house to house awareness ẹ ti rí Yorùbá nation la fẹ́ Yorùbá nation ló lè ṣe nǹkan tá à ń fẹ́ Yorùbá nation lọ́kàn wá fi lè balẹ̀ lórí ilẹ̀ wa go and read it ẹ lọ kà yẹn Yorùbá nation ẹ jẹ́ káwọn èèyàn wá mọ̀ ẹ jẹ́ kán mọ̀ Yorùbá nation. No going back. Ajé. Láti 2014. Àti tó pín. Ẹ bá ṣe flag yẹn dáadáa. See it. Ọmọ Yorùbá jàgbára. Ọ̀tàkù àwàyè máìkì yẹn dá jẹ́ bá a mú. Ó lélẹ̀. Ó yẹ kọ́ nẹ́tẹ̀ mẹ́ ẹ tán. Ó ní ẹ fún wọn kọ́kọ́ nẹ́tẹ̀.